Ọlọ́run ma fi àjọ wa. Ọlọ́run ma fi àjọ wa kó tó fàtẹ́ kùn sí wa. Ní Nàìjíríà, tó o bá jọ tó bá sanwó dáadáa, ikùn yẹn máa rẹ lọ́wọ́ di àtúmọ̀ fàtẹ́ kùn sí. Ikú ọ̀rọ̀ rẹ lọ́wọ́ di àtúmọ̀ fàtẹ́ kùn sí. Tó bá bí làárọ̀ àwọn bá gbogbo àwọn ẹ̀ẹ́dọ́nà ti lọ. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run àná bí wa Muhammad. Àwọn quality ẹni ọlọ́run máa ń sọ yìí, ìwé tó bá ti síbẹ̀, ìwé náà tẹ̀lé, fi Ramadan yìí kọ́ ṣe. Àwọn ọmọ tó ti ṣe Ramadan tó tẹ̀lé wọn. O lè má lè ṣe gbogbo ẹ̀ tán. Gbogbo ìmọ̀lẹ̀ ẹ̀sìn kò lè pín sí ara rẹ̀ kan náà. It's a gradual process. Ìgbà tó wọ́n fẹ́ kọ ọtí fáwọn èèyàn, kò ọkọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọtí. Nígbà tó yá, ó ní mo tó bá mọ ọtí má kírun. Ṣẹ̀fọ́, ó sì aláwọ̀ láti máa ṣe kiri láti máa wọ́n yẹn. Má kírun. Nígbà tó yá torí pé tí ń wò wọ́n lára tán. Faith ti dẹnu ọkàn wọn tán. Gbogbo ẹ̀ ti wá ń gbé wọ́n tó bá mọ ọtí o. Ò nírun. Nígbà tó yá ọlọ́run tó máa ṣe kiri, ọlọ́run máa kọ ọtí náà fún wa. Pátápátá kó má wà mọ ọtí mọ́. Ìsìlámù yìí náà. A máa fi gbogbo náà ṣe kíni kọ́ra díẹ̀ díẹ̀ ni ìwọ tó lè sì tàjúdù lé tọ́wọ́ pé tàjúdù náà níbà ìwọ náà wá tágẹ́ẹ̀tì ẹ̀ last friday of the month yìí àbí ó rà pé ọlọ́run last friday of the month yìí náà kéde náà lọ fi bẹ̀rẹ̀ o ó ti wà nínú àkáǹtì wípé ìwọ náà ti ṣe fún àìmọye ọdún nìyẹn ó wọ́n máa bẹ̀rẹ̀ ọlọ́run wá fi àjẹ wá ṣọwọ́ kó lu wàhálà ayé ọkàn wọn wá balẹ̀. Quality, another quality ẹni ọlọ́run yẹn. Àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tá ló wà ń bẹ̀, ẹ máa mú kéyìn bá wà o. Tó èèyàn máa evaluate ara ẹ̀, nínú mẹ́wàá tá a fẹ́ sọ, ó wà evaluate ara ẹ̀ pé mo pàṣẹ lè, wọ mú wọ lọ́kàn rẹ̀, wọ fi máàkì sí. Mo pàṣẹ lè fi máàkì sí. Eléyìí tó o bá tì í pàṣẹ, ẹ ṣapá lórí ẹ̀. Kí ọlọ́run tó wàá sọ? Tí o bá ti gbà fọ́lọ́run ẹni tí ń ṣe wà burúkú. Ó nínú náà ni ó jẹ̀bi tó ti ibùgbé ẹ̀. Ní òtí rẹ̀sí ní òtí fẹ̀yìn tì nínú rẹ̀. Ọlọ́run máa ṣe ti wá nínú. Ọlọ́run máa ṣe ti wá nínú. Wọ́n á dé bí àwọn ẹgbẹ́ mọ̀ wọ́n pé àwọn ní kíni pé NDKR surplus. Wọ́n tó lé pé patient care àìrílò bí mọ́ sí 280 ní àbí 3000. 280 ní patient care.